déédéé wòyí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi. Ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni egúngún. Ìgbàgbọ́ àwọn Yorùbá nípa òkú ọ̀run òun ló bí òrìṣà egúngún. Egúngún ni a tún dàpè ní ará ọ̀run kìnkìn. Òrìṣà egúngún wọ́pọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Àwọn Yorùbá wọn a máa sin egúngún gẹ́gẹ́ bí òrìṣà wọn. Oríṣiríṣi ìlú Yorùbá ni ó jẹ́ pé a ti lè bá egúngún pàdé. Kí n tiẹ̀ tó lọ sí abala bẹ̀hún àti ẹ̀ ní àìran ní ilẹ̀ Yorùbá tó jẹ́ wípé ìran eléégún ni wọ́n. Bẹ́ẹ̀ bá ti ń gbọ́ ológbòjò, bẹ́ẹ̀ bá ń gbọ́ kúlódò, ẹ̀sà ọ̀gbìn ará ògbòjò, gbogbo wọn pátá eléégún ni wọ́n. Ọjọ́kọ́jọ́ tí àwọn Yorùbá tí wọ́n bá ti fẹ́ ṣe ìrántí àwọn ẹ̀mí tó ti lọ, irúfẹ́ ọjọ́ yìí ni àwọn eégún máa ń jáde. Àwọn ẹ̀mí yìí ni wọ́n máa wọnú àgọ̀ tí a ti dá sílẹ̀ fún wọn, tí wọ́n á jáde, tí wọ́n á sì máa hó, tí wọ́n á máa yọ̀ tẹ̀lé wọn lẹ́yìn. Pẹ̀lú ìbẹ̀rù àti ìdùnnú ni àwọn ọmọdé ni wọ́n á máa wọ́ tẹ̀lé eégún lẹ́yìn, nítorí eégún á máa mọ́rẹ́ lọ́wọ́. Yorùbá dẹ̀rẹ̀ wọ́n bọ̀wọ̀ fún eégún gan, wọn ò ní fẹ́ fọwọ́ kan aṣọ eégún nítorí ará ọ̀run kìnkìn ni wọ́n. Gbogbo eégún pátá ló ní atọ́kùn, ìyẹn ni atọ́nà wọn. Gbogbo eégún pátá ló ní atọ́kùn. Wọ́n Yorùbá tiẹ̀ máa sọ pé ẹni gọ̀ ní gbégunnu, ní gbọ́n ní gbowó. Ta ní gbowó? Atọ́kùn eégún náà ni. Ìbígunnu kó eégún tápà ni. Bẹ́ẹ̀ náà la ní eégún káàkiri ilẹ̀ Yorùbá. Ìgbàlẹ̀ nílé eégún, ibẹ̀ ni eégún ti ń jáde, ibẹ̀ náà ni eégún yóò padà sí. Ìgbàlẹ̀ nílé eégún. Kéégún tó wá pidán, gbégún bá dódere, nǹkan kan ló ṣe kókó tí eégún gbọ́dọ̀ kọ́kọ́ ṣe. Eégún gbọ́dọ̀ kọ́kọ́ júbà. Wọ́n sọ pé àdáṣe ní ohun ìbọ̀ gbọ́dọ̀ ohun èèyàn. Eégún tó bá ti júbà, irú eégún bẹ́ẹ̀ ní pidán pẹ́. Eégún tí ò bá júbà, eégún tí ò forí balẹ̀, èmi gbèdí o, mo gbèdí. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ wípé lóríṣiríṣi la ní wọn káàkiri ilẹ̀ Yorùbá. Bá a ti léégún Ajófóyìnbó, tá a léégún Ọ̀yẹ́, tá a léégún Ọya. Bẹ́ẹ̀ náà la ní eégún Adó ní ìlú Adó Èkìtì. Bẹ́ẹ̀ náà la léégún nílẹ̀ Ẹ̀gbá, la léégún ní ìlú Ọ̀yọ́. Bẹ́ẹ̀ náà la ní eégún Alápánṣọ́pá, tá a ní eégún Olóòlù nílùú Ìbàdàn. Àwọn eégún tó ṣe pàtàkì nú. Ẹ mọ ọjọ́ tí wọ́n bá fẹ́ jáde nílùú Ìbàdàn, tí gbogbo ìlú ó máa rọ́ tíkẹ́, tí ó máa rọ́ tìkẹ́. Àwọn Èkìtì, àwọn ló ń lo ẹ̀pà, àwọn ló lé egúngún ẹ̀pà tí olórí wọn ń jẹ́ Òkòtòròjò. Ìlú Èkó, àwọn ló lẹ́yọ̀, ẹ̀yọ̀ o, aráyé ẹ̀rọ̀ o, ẹ̀yọ̀ bàbá ń tà wá ti fi góòlù ṣèlé, àwa o, sanwó níbodè lórílẹ̀. Ìdílé eléégún ilẹ̀ Yorùbá là ń pè ní ìdílé ọlọ́jẹ̀. Ẹ bá ti ń gbọ́ Ọ̀jẹ́wùnmí, Ọ̀jẹ́fúnkẹ́, Ọ̀jẹ́dìran, àwọn ni. Tá a bá wá ní pé oyè eléégún lóríṣiríṣi ni wọ́n wà, àmọ́ Aláàgbà ni bàbá eégún. Aláàgbà ni Aláàgbà. Àwọn tápà ló ní ìgúnnu bí mo ti sọ síwájú. A máa gùn tó ẹsẹ̀ bàtà 5 sí 10 dógún, tó jẹ́ wípé àwọn tó bá jọ́gbẹ̀rí rẹ̀ bí nǹkan àrà, bí nǹkan ńlá ló máa ń jẹ́ lójú wọn pé bó léégún yìí ti lè ga tó báyìí. Àwa má rí ìdí ló máa ń jẹ́ fún irú ọ̀gbẹ̀rì. Màmí ní ẹ lè máa wo eégún gbogbo wọn ò lè mọ tiwa o, ẹ lè máa wo eégún gbogbo wọn ẹ ò lè mọ tiwa. Ìran tí ó ń ṣe eégún, ìran eléégún ní ilẹ̀ Yorùbá là ń pè ní ológbòjò. Ẹ̀sà ọ̀gbìn ará ògbòjò ọmọ apọnké bí ẹni pọnmọ. Nínú ìtàn jẹ́ kó yé wa wípé ẹ̀sà ọ̀gbìn lẹni tó kọ́kọ́ ru ẹ̀kú eégún. Kújẹ́ ará Ògbóṣòkun, òun gangan ló laṣọ ẹ̀sà ọ̀gbìn ará ògbòjò ọmọ apọnké bí ẹni pọnmọ. Ó tún dọjọ́ mi ìkẹ́ tó tún máa pàdé mi. Èmi tí tòótọ́ Ọlámídé Emmanuel ọmọ Adémọ́lá, àrùn gangan ni mí, ọmọ amújẹmúta. Àmọ́ kí n tó máa lọ, ẹja pẹ̀sà díẹ̀, ìyẹn ìwé egúngún. Gbé fóòsà ìgbé yín dìkẹ́ àmúṣẹ́yẹ nílé bàbá tó bí yín lọ́mọ, mo ní ké láyé ni mo ní iwájú ológbòjò ìgbé eégún, ẹ̀yìnkùlé ológbòjò ìgbà eégún, àárín gbùngbùn lé ológbòjò láfi tẹ́ ní ijó sílé àwọn bàbá ẹ̀yìn lọ́mọ, mo ní ké láyé ni ẹ̀sà ọ̀gbìn ara ògbòjò. Ọmọ mo gbàgbọ́ mo mọ ọjọ́, ọmọ mo gbàgbọ́ mo tàdé rékè lábẹ́ aṣọ ẹ̀sà ọ̀gbìn ara ògbójú.
máa wo eégún gbogbo wọn ẹ ò lè mọ tiwa o ẹ lè máa wo ẹ lè máa wo eégún gbogbo wọn ẹ ò lè mọ tiwa. ọ̀jẹ̀ ló lókìtì bàbá wa ló lé eégún ọ̀jẹ̀ ló lókìtì bàbá wa ló lé eégún òbílẹ̀ jẹ́ tí mo gbẹ̀rìwọ̀ gbalẹ̀ nílẹ̀ yìí o ẹ lè máa wo ẹ lè máa wo eégún gbogbo wọn ẹ ò lè mọ tiwa. lára àwọn pèdè tó jẹ jáde nínú èdè Yorùbá wọ́n ní awo egúngún lobìnrin lè ṣe awo gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mọ̀ bóbìnrin bá fojú kòròkòrò àgbè. ìyá àgàn nìkan ló mòrò ló má gan nílé bàbá tó bí yín lọ́mọ ẹ̀sán ọgbẹ́ ará ògbójò.